Mama ti bẹ́ẹ̀ mọ́ wá. Sọ̀kọ́jú máma ṣe kí ni bàbá bẹ́ẹ̀ sọ ní bàbá. Bá mi sọ̀rọ̀ bí ọ̀la má bínú. Bá mi sọ̀rọ̀ bí ọ̀la má bínú. Mo ń bẹ bàbá o. Ẹ̀yin èèyàn ibà àti ọ̀gá mi àti parí ìjà o. Mo ti bẹ aláyé mi o. Ẹ má bínú ẹ̀yin tí. Jẹ́ kó yá wa. Ẹ̀yin tí wá ẹ má bínú o. Kò sí kankan mọ́ láàrin mi àti ọ̀gá mi. Tó wá jẹ́ pé ẹ̀yin lọ́lọ́run kádàrá pé kó mú wa àbàbá oríire kan lọ́tọ̀ èèyàn tó nífẹ̀ẹ́ yàn dẹnu ló ń tẹ̀lé èèyàn lọ ibi tí èèyàn ti fẹ́ ṣe oríire kọ̀sìkọ́ táǹtà àti ṣe lé ní oríire ni o kò sí pé bóyá mo ní nǹkan ti fẹ́ fún Táyé mo ní nǹkan ti fẹ́ fún mo lówó ti fẹ́ fún mo ní stadium ti fẹ́ fún mo ní Ọlọ́run ló ń ṣe nǹkan fẹ́ dà ẹ ti yẹ ṣe àwọn ilé kan àwọn gàjí àtàwọn kéésì tó wà wọ́n nífẹ̀ẹ́ olóyè ìgbọ̀n ni. A nífẹ̀ẹ́ Paso náà. Wọ́n nífẹ̀ẹ́ wọ́n nífẹ̀ẹ́ Táyé gan-an. Constitution tí nǹkan tó ń lọ afẹ́ kó tán àtàwọn yìí. Àfẹ́ ìgbọ̀kan mọ́ pátá. Ọ̀gbẹ́ni Musa. Kẹ́mìtì ṣe kẹ́ni kẹ́mìtì. Anytime. Àlàyé jẹ́kọ̀ọ́ àlàyé yẹ kó wọ́n lọ́wọ́ náà. Ó lè wá kú àti ẹ̀rọ. Àlàyé jẹ́ kó máa jáde. Àlàyé jẹ́ kó máa jáde. Àlàyé ní látọkàn. Má lò ó. Ní ti ṣe àwa ṣe àwọn pẹ̀lú bàbá gbogbo alúgbọ́nà sẹ́tù pẹ̀lú. àwọn ọ̀gá ọ̀dọ́ ẹ̀kọ́ bá wọn sọ táwọn ò ní síbẹ̀. Àjálù fún ìwà bẹ́ẹ̀ nǹkan. Àjálù fún ìkọlù àti dídí ọ̀tọ̀ ní òun. Dídí ẹbí òun mẹ́rin. Bẹ́ẹ̀ bàbá rẹ̀ pẹ̀lú rí mímọ́ kí gbogbo ọkùnrin kó free kó wá wọlé tọ́lọ̀ máa gbé fún ẹ láti bí ìkọ́. Kí ló sọ yìí? Orí tó gbà tí ò tí tò. Wọ́n náà sọ pé orí tó gbà tó ti tó ń pè é ọdún ṣáájú. Ọ̀gá mi. Òní kò lè ṣù lọ́nà. Kọrin fún bàbá rẹ̀. Bẹ́yìn tó lọ àwọn pé awuyewuye yẹn pọ̀ ó pọ̀ gan ẹni pé ẹni bíi pé kò yẹ kó lọ bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ ẹni náà ṣáà ti rẹ̀ ń sìn ilé Ọlọ́run làwọn àkàbà Ilé Ọlọ́run làwọn àkàbà ó ti wá èmi tó ń bẹ ẹ̀yin náà ló ń bẹ ẹ jọ̀ọ́ bó ṣe ń bẹ ni pé kì í má bẹ̀rù ẹ̀yin fans tẹ wá ń ta ẹ̀yin ló ń bẹ ẹ̀yin ti Táyé náà ẹ má bínú ẹ jọ̀ọ́ ẹ̀yin ti Paso ló wá bẹ̀ ní ẹ̀yin fans là wá bẹ̀. ẹ ti gẹ̀ẹ́sì so bóyá ń bẹ Ẹ̀yin ti Paso ẹ má bínú ẹ jọ̀ọ́ ẹgbẹ́ tá a láyé sọ pé ẹ̀yin ti Táyé ẹ má bínú bàbá àtọmọ náà ni àgbègbè náà ni ẹ tó bá fààyàn lọ́wọ́ ọ̀gá ẹ̀ ni bẹ́ẹ̀ ni Paso jiyàn pé Wasiu Ayinde bàbá òun kọ́ èmi náà jiyàn pé Paso ṣe bàbá tí a máa take care for granted Wasiu Ayinde bàbá òun kọ́ èmi náà jiyàn pé Paso ṣe bàbá tí a máa take care for granted pẹ̀lẹ́ lákọ ó lábo. akíkúlà èmi àti ọ̀gá mi àti ṣe kí ni àti ṣẹ́tù ara wa àti parí ìjà àti parí àti ẹja ẹ̀yìn lẹ́yìn dáadáa kú dáadáa Paso lẹ́mìí kó máa báyàn jà kó dájú wa láyé àwa dẹ̀ ni àwa yà wèrè ìgbà àti gbà fọlọ́.